Asake. Èmi náà wá ti odidi ọmọ. Wọ́n ti odidi ọmọ mi nìkan. Kò sí ẹ̀kọ́. Kò sí tí lè ṣe. Ìṣì pùtù ọwọ́ mi wọnú ìlú yìí. Àmẹ́nikẹ́ni tó bá wá jí mi bí mo wà yóò. Nínú ìlú yìí. Ìbòjú wọn gbà bọ́n ṣe pa odidi ọmọ mi. Èmi tí ìṣẹ̀dán ti wo lè mọ́ mi pé mi ni mo pọ̀ ọmọ ìyá sí rí ká. Eri burúkú náà ṣe. Ìṣì ìbòjú wọn ẹ̀yà mi o. Ẹ̀yà mi o. Ẹ̀yin afẹ́fẹ́ lẹ́fẹ́lẹ́ tẹ̀ ń gbẹnu ráìsì indomie. Ẹ gbé mi ìrìn àjò ti yá. Ẹ̀wọ̀n tó agbédùn ti sọ mí di ẹni tí ò lè gbénú lù mẹ́. Wọ́n ti sọ mí di ẹni tí ò lè gbénú lù mẹ́. Ọkọ mi ti bá máa sùn lọ́wọ́. Ó yá o, ọ̀pọ̀ padà o. Títọ́ pẹ̀lú yóò ṣe máa rí ẹ̀rọ gbogbo ti wá dá. Gbogbo òdú ti rá. Ìwọ gbogbo òkókó mi wọ́n lọ lè tà gbogbo sùn mi ẹlẹ́lẹ́ fọwọ́ rẹ̀. Àwọn òwò náà ń pariwo. Kí ni ẹ̀ ń pariwo? Balẹ̀ ṣé ẹbí ọmọ yìí jẹjọ àbí kí ló ń kọ rẹ̀ fẹ́ pè é? Mọ́ tó ṣe ni gbogbo èrè ọkọ mi tí mo kó kalẹ̀ àti iṣu àtẹ̀gẹ́ gbogbo ẹ̀ lọ́wọ́. Kí ló ṣe yẹn? Ọgbọ̀n ọ̀jọ̀ ó lè tà mí. Ṣé ọjà luwa yìí náà? Ọjà luwa yìí kó ṣe ọjà lùkejì. Ọjà lùkejì lọ́wọ́ lọ. Ọwọ́ tẹ̀gẹ́ ti ní èdè délé. Ìwọ dẹjọ́ àbí kí ló kọ rẹ? Ọmọ àrèmọ ni ọ̀nù lóye sọmọ ìlú gangan bá. Fún díẹ̀ yìí, níta ṣe fún yàsí bífá, níjọ́ kí náà ṣe fún Asake. Oníṣègùn ọ̀nà. Ìtẹ́ bá mi kí ló mú wa sórí wọn tiẹ̀ àfẹjọ́fẹ̀ láti sí lọ. Gbọ́dọ̀ ògì ọ̀nù lù wa mọ́. Balẹ̀ irọ́ ló máa pa mọ́ mi pa. Wọ́n lọ pọ́ wọ́n ló pamọ́ bàbá tí ẹ̀yẹ́ jẹ́yàn gidi nílùú. Bàbá tí ẹ̀yẹ́ jẹ́yàn gidi nílùú. Mo fẹ́ fi bàbá rẹ̀ àkànmú. Bàbá rẹ̀ àkànmú kọ́ ní ṣe báyìí. Wọ́n sì ṣe rere. Fódò yìí. Balẹ̀ irọ́ ló pa mọ́ mi. Èmi pa ẹ̀rọ mi. Gbọ́ ti tèmi àyẹ̀mọ̀ sí. Ó gbọ́ iṣu mi ọlọ́dẹ tà ní ìlú kejì. Ẹ̀mọ̀ ilé ìjọba yín dá. Ẹni jù sọ tèmi. Kí lè ṣe sí? Àti gbọ́ báyìí. Sọ́gbọ́ ìtèmi. Láti sí lọ, àgbọ̀n rẹ̀ nù oko mọ́. Ọkọ̀ wa àgbọ̀n rẹ̀ nù oko. Jíjẹ rẹ̀ àgbọ̀n ikú dáná oúnjẹ lé yín. Ilé rẹ̀ àgbọ̀n orí lọ sí àkúnlé rẹ̀ mẹ́ẹ̀fà tó kọ́ sí ìlú yìí. Inú ilé rẹ̀ ni kò sùn sí. Ó máa jẹ inú ilé, ó bá máa dá inú ilé àmọ́ àgbọ̀ ní ẹ̀ta lè rẹ̀. Ó tán èyí òkè mi. Àwọn tó yà sọ fún mi náà àwọn yánlẹ̀ kan dá wọn àṣọ láyọ̀ lẹ́jọ̀ kan yẹn dá wọn àṣọ. Tẹ́jọ́ tí Balẹ̀ dá fún wa. Fún ọmọ nǹkan ni. Etí Balẹ̀ wí fún wa ni wípé. Ó bá dùn rẹ̀. Torí ọmọ dẹ̀jà àbí kí wọ́n. Eléyìí wọ́n wọ́n mọ́. Oko tẹ́ bàbá gbé kalẹ̀. Eléyìí wọ́n wọ́n nílùú ìlú kejì. Ó wá ní parọ́ mọ́ òun. Balẹ̀ wa dájọ́ fún yí pé àtijẹ àti mu rẹ̀ ilé rẹ̀ ni kò gbọ́dọ̀ àwọn gbọ́dọ̀ orí àtijẹ àti mu rẹ̀ kò gbọ́dọ̀ mọ́ sí ní. Ọ̀rẹ́ mi ṣé wọ́n kí mo rí mú bíbẹ̀. Mo fẹ́ sọ yí pé ọkọ tí Balẹ̀ lọ lè gbé fáwọn olùkejì àwọn ọdẹ tí wọ́n bíbẹ̀ ń gbé tí mọ́kọ lè pa fáwọn Ṣàngó. Balẹ̀ lọ́la pé tí bàbá rẹ̀ ṣe kalẹ̀ ní dáadáa tí bàbá rẹ̀ ṣe ní àwọn ro dáadáa àwọn tún dín ẹsẹ̀ rẹ̀ kù ní. Balẹ̀ jẹ́ láwọn gbọ́dọ̀ rí ìlú mọ́ náà wí fún un. Bí kan lẹ̀ oúnjẹ rẹ̀ jí wẹ̀ dé tán. Orí Asake o! Orí Asake o! Orí Asake o! Ó dé láti wá gbẹ̀san rẹ irọ́ tí mo pa fún ọ. Torí ìwọ lè jagun lù yìí, irọ́ tí mo pa fún ọ wá gbẹ̀san rẹ o. Orí Asake gbéra dìde lẹ̀. Mo sọ fún ọ pé nígbà tí mo sùn sí yàrá jẹ́jẹ́ mi, mo níbi tí mo fẹ́ máa ìjọba mi sí ni. Wọ́n dí lẹ́yìn ó láyà lórí láyà. Ó wá bá bíbí tí mo sùn sí. Àti sínú o. Ìsọdí ìránṣẹ́ sùn. Mo ti dèṣù báyìí o. Kò sẹ́ni tó lè gbà nílẹ̀. Èmi ni ògì Asake. Mo dé o. Láti wá bí mi tán. Iyì rẹ kó lọ. Láti sínú o ti ṣiṣẹ́ mi.
kó di ránṣẹ́ mi. Ibi tó bá ti sin nǹkan gidi lùlù kó máa ń bẹ̀. Kó máa pariwo. Wọ́n á bá a jẹ. Orin ọmọbìnrin ìgbà mẹ́ta nílẹ̀ yẹn, mo jẹ̀ fẹ́ fẹ́ràn ní fún mi mẹ́rin tó mẹ́tẹ́ mi. Sáma lórí ẹgbẹ́ rẹ̀rẹ̀rẹ̀. Kí ló wà lára máa ń rà? Dáàbò wọn tó bá yẹn rìn jù sí wọn ní fún mi. Ẹ má ṣe ń bọ̀ dání mọ́ wá gbẹ létí nísìnyí. Ó ṣe gbọ́ mi ń gbà pé mo gàn náà nínú ọtí ẹ̀bàjẹ́ nísìnyí. Ọmọ tó gbẹ rẹ̀rẹ̀rẹ̀ mú o kó rẹ̀rẹ̀rẹ̀ rẹ̀ ń so. Àwọn ti bọ́ lọ. Ìjẹ́ tí mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi. Kí ni à ń sọ mọ́ náà náà? Asake o. Sológun ní dé ṣe bí kinní ní. Ń pè ya rẹ̀ nù. Tó abalajọ. Àwọn ìyá bàbá rẹ̀ tó ti wọ̀ sáré sáré ní ń pè báwọn. Asake o. Èsì mi. Tí mo bá pẹ́ ọlẹ́lẹ́dẹ̀ẹ́ta kó o jẹ́ mi. Asake o. Asake o. Mo ti ṣetán àti jíṣẹ́ mi. Ṣé ìjọ kúkúrú ni àbí kí ni eléyìí? Èsì mi. Ẹ̀mí yóò. Dákẹ́. Ẹ̀mí yóò. Ojú kùtùkùtù ló kọ́tà ń pọ̀ mi, ojú ló kọ́tà ń pọ̀ mi, sùn pààrọ̀ ní àgbẹ̀rẹ̀ pààrọ̀. Ó yá lọ́dún mọ̀ bọ̀. Ilẹ̀ ọ̀hún jí náà. Ewọ́ ọkọ̀ ọ̀dọ̀ mi ní ká. Mo ní tán. Mo ṣiṣẹ́ mi. Èmi ò. Àti ìbálẹ̀ Louis. Àti orí sáìlẹ̀ Louis. Owó ẹ̀mí ló wà. Mo lọ. Etí rí kí ni ìṣẹ̀lẹ̀ yẹn? Èmi ò jí kùtùkùtù àfọ̀sọ̀ nǹkan bóra. Èmi tí mo sọ yín pé tí ìlú máa ń dàrú. Kò ní ní ojú o. Gbogbo nǹkan ní wá dàrú wọn mi lọ́wọ́. Ẹ̀wọ̀ ojí kùtùkùtù o. Ìkan tí mo bá sọ̀rọ̀ tó dàṣẹ. Àtàkàrà àtẹ̀pọ̀. Èmi tí mo sọ pé ìṣèkà mọ́ tí mo sọ wà ní mi dáwọ́ wá sí mú bínú bí mi. Kí ló bá sọ̀rọ̀ tó dàṣẹ? Ẹ̀yin méjèèjì, aṣọ mi rò mí o, ìwọ̀ kẹ́kẹ́, ìṣẹ́ kẹ́kẹ́, aṣọ rò mí o, gbẹ̀dìdé, kò dára kó tó dìde, lálùdé o. Etí lálùdé, Kí ló dé ọmọ yìí? ìlú mi ní dàrú mọ́ mi lébi. Yíwọ́n lẹ̀. Ebi gidi yẹn bẹ́ẹ̀ kala gbogbo. Gíní ni mo wí. Ó sàṣà mọ́tò. Èyí tí bá yí lẹ́nu kọ́lá bẹ́ẹ̀. Èmi tó ẹgbẹ́ àlùjànnú ti kú mọ́dá jí. Òrìṣà ti kú mọ́dá rò. Tuẹ̀. Dídá. Ali. Dídá. Gíní ọkùn gbọdọ̀ mọ́. Èmi náà ni mo sọ bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó ṣe yín báyìí. Dáṣọ nínú òun náà dáná. Ẹ̀ndé. Action. Ọ̀gá mi láti dé. A ti ṣe mistake. Kí ló dé? A ti wà ní ìlọ sáńtà. Ṣé Ṣé ti sọ? Ó yẹ kó tá bèrè nǹkan táwọn ọmọ yìí ṣe. Má bẹ̀rẹ̀ yíhùn. Ọpọlọ wọn ti lọ kò sí iná nípò lè bí wọ́n tó lè dáhùn mọ́. Bàbá mi lókè yìí lánàá ti sọ fún mi. Ó yẹ jábọ̀ ọ́ méjì wọ́n dáadáa bẹ́ẹ̀ pù. Ẹ̀yin ọlọ́lẹ̀ méjèèjì o. Gbogbo ibi tẹ bá wà lónìí ní gbogbo orígun mẹ́rin ni. Ọ̀rẹ́ kí ni nǹkan tó ń. Yóò. Etí kí fáwọn ọmọ yìí. Kí ló ṣe wọ́n? Àmọ́ kan tó ṣe wọ́n tàbí jí wọ́n jọ́ sí wọn. Ó yẹ sọ̀rọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ sí yín. Èyí ṣe dáhùn méjèèjì dákẹ́. Wọ́n ní ẹ̀sán tó ṣẹlẹ̀ tẹ̀ bá sọ tí ó wù yín nínú ilé agbára lẹ́wà yìí. Kí ẹ tó jáde ọ̀nà jìn ẹ sọ̀rọ̀. Èmi àti ọ̀rẹ́ mi yìí á yọ jókòó síbẹ̀. Ọmọ yẹn ṣẹ́ kan ṣe dénú àṣẹ mọ́tí ń pé ọkọ rẹ̀. Ó ní mọ́nítà táyì òun pa méjì wá. Àwa ní kí ni ó ní lágbára nísì. Ó pe Àṣàkẹ́ jáde. Àṣàkẹ́ ṣe ní òun sọ pé tó pa wá nù. Àṣàkẹ́ á pa fún wa rẹ̀. Ní tó ṣẹlẹ̀ náà nù. Àṣàkẹ́ ọmọ balógun wọn náà nípa. Àṣàkẹ́ ọmọ náà dáhùn. Ọ̀rẹ́ mi. Èmi gidi yẹn bá kalamagbó. Ojú ọgbọ́n méje. Ẹyin lọ́la mẹ́fà. Òun ti bá ilé ní àṣẹ́gàn. Eré kéré làbúrò gẹ́rẹ́gẹ́rẹ́.
wọ́n tó gbọ́n fẹ́ jẹ̀wẹ̀ láàlúgbò sùn àwọn kan fomi wẹ̀ láàlúgbò sùn. láàmì. èmi ní sọ̀rọ̀ ọláyè gèlè mi tí bàbá mi gbé mi lọ́wọ́ ó sọ̀rọ̀ tèmi láyọ̀ mi ni màdá ń. orí sàṣàkẹ́ o orí sàṣàkẹ́ o orí sàṣàkẹ́ o. ó dé láti wá gbẹ̀san rẹ irọ́ tí mo pa fún ọ torí ìwọ lè jagun lù yìí irọ́ tí mo pa fún ọ wá gbẹ̀san rẹ o orí sàṣàkẹ́ gbéra dìde ńlẹ̀. mo sọ fún ọ pé nígbà tí mo sùn sí yàrá jẹ́jẹ́ mi mo níbi tí mo fẹ́ máa ìjọba lómi sí mi wọ́n dí lẹ́yìn ó láyà lórí láyà ó wá bá bíbí tí mo sùn sí àti sínú o ìsọdí ìránṣẹ́ sùn mo ti dèṣù báyìí o kò sẹ́ni tó lè gbà nílẹ̀ èmi ni o di Asake mo dé o láti wá bínú tán iyẹrẹ kó lọ láti sin lọ kò di ránṣẹ́ mi ibi dá. mo máa ṣàkẹ́ iná ni. òun náà ni. ọwọ́ rẹ̀ bá ó sì di oúnjẹ wa báyìí. ó dàbọ̀ àjẹdálẹ́ ni. ọmọ kékeré báyìí náà ni èmi mo máa gbá rẹ. èyí tó bá ní kíláàsì. pípa là ń pa wọn. àwọn tá ń fẹ́ jẹ́ sómi ẹ̀jẹ̀. àwọn fẹ́ jẹ̀wẹ̀ ní oúnjẹ tàwa ti dé nù. ẹyin kékeré báyìí ní agbára rẹ. tá a bá fọ ọmọlé o ti lọ. ẹ má wọrí orúkúrúkú ní sakọlẹ ní òde àjàgbàlagbà ní sakọlẹ ní ọ̀tá. èmi gúdúgúdú tí mo sọ náà mi jábọ̀ owó èmi àjàgbọ́n ikùn mi ògùn èrí mi ògùn apá mi ògùn mo dọ́fẹ́ ní bàtà. èsì ọdún wọ́n sùn fún bí ẹni tí ò ní jí mọ́. à ń pariwo látàwọn ọ̀sẹ̀ nílà ká yìí bó fi jí. ọjọ́ ogun ẹ̀ tó ni. èwo ló ń ṣe kíní sí ìgbọ́lẹ̀ sí máa ń gbọ́ nǹkan. ẹ̀ẹ́dún ẹ̀yọ́ mọ̀ lù ṣé ó gbọ́ akitiyan iná mi rí gbogbo èmi ò sùn mo ṣe lọ sí ọdún ìlú kejì láti bí ogun oṣù pàmẹ́ta sí mo ti lọ oṣù pàmẹ́ta mo ti lọ sí odidi ìlú ayé kalẹ̀ mẹ́ o. ayé kalẹ̀ ló fẹ́ ní pé bí ẹni tí ò lè ṣe kankan. so ewu tí mo kọ́ yóò jẹ́ kẹ́kọ̀ọ́ ṣe kéke. kí ló rí táwọn rí. Asake ọjọ́ kìíní àná táwọn babaláwa kó wa bá wa ti tì. ẹ ti rí ọ̀rẹ́ mi ọmọ burúkú tá a fẹ́ pa ní ọ̀run náà. Asake òun gangan òun gangan ní dàlú òun gangan ní dàlú mo ti rí. ẹ dákun ẹsẹ̀ bí òun náà. ẹ dákun ogun tó ká ìkùn yìí bá rí àwọn tó dá lẹ́bi yàn ni. ogun tó bá rí ogun ẹ dẹ́kun ẹ bá ń pa ẹ bá ń dáṣẹ́ yà fún. fọkẹ́ balẹ̀ ó ti di díù nìyẹn ó ti di agbára fáwọn àná fọkẹ́ balẹ̀ ó ti dò. ẹ ń dààmú èmi rẹ̀ pọ̀ tòkútòkú rẹ̀ lágbè wá ó nídìí ayé rẹ̀ ó ti gbọ́ wọ́n wọ orí ìwò yìí àyín lọ́la ó ti dé. fọkẹ́ balẹ̀. mo fẹ́ fún iṣẹ́ kan. àti dé ìta lọ. ilẹ̀ Dàda pa mí, èmi ò jọ ẹ bọ́ má ẹ̀. fi ó tóbi wá. ó tuntun wá. Èmi ò. Tani wọ́n? Èmi. Ilẹ̀. Àwọn ọ̀dọ́ pẹ̀lú lẹ́lẹ̀ kà. Àgbọ̀dọ̀ Àwọn má gbà orí wọ́n. tọ́tọ̀ yẹnu. Àwọn dètélẹ̀. Àwọn lẹ́lẹ̀ pa. Àṣà o. Kí ló fẹ́ ṣe? kí ló ní lọ ṣe. Kí ló lè ṣe? ìwọ ní lọ́jọ́ kú lọ́kọ̀ yẹn. ìwọ ilé ìwé ìwọ lẹ́pọ̀ ìlàlá Èmi náà tó ní. pọ̀ nínú rẹ̀. Kò sí sí ohun tó fẹ́ ṣe. gúdúgúdú ní sẹ́wọ́n láyé. ní mo dákọ́dà. Ewọ. ìgbà wọn gan ni ó bẹ̀rẹ̀ bí ọkọ lè mi kì í sọ nìkan ní. dákọ́dà èmi ò jí kùtùkùtù. Láṣẹ èyí tí wàá ṣe ọmú yín lẹ́nu tẹ̀ ẹ̀ Tó o bá ti kàn mí, iná gbé ọ. Èmi ní ilé. Ìtì bá ilé ní kọ́dọ̀ bẹ́ẹ̀. Èmi kí ni ẹ̀ náà kálọ̀ mọ́gò. Gbogbo ilé kúlúkúlú.
kàkà kẹ́ rí mi mú. Ilé! Ó yá o.